Everybody blow your trumpet. Thank you. All right, too. See, I didn't tell you. What did I do? Your egg, you know,
Lord, I thank you. I thank you. I know the thank you finish. Oh, yes. Ah, Lord, I thank you. Ah, you know easy. If not be you, I don't need that. Lion of the tribe of Judah. Ah, lion. Lion, go. Well, lion and mercy. Oh no, daddy. Go say lion and mercy. No problem. Yoruba, it's shocking. Just shout before we announce it. Oh yeah, oh. Oruko Jesu, Ami. Oruko Jesu, Ami. Oruko Jesu, Ami. Oruko Jesu, Ami. Jesu, don't ever know what you are. Ami, Oruko. Oruko, oh. Ami, come down, man. Kilo de jai chebai. Daddy, mo ko be adura na. Ah. Kilo de jai damola jai. Jai damola ni lawo. Hey. Ensure la yo. Kilo de jai sogono. I'm glad you are working la. I'm not too be correct. Hey, come be la oni ni. Hey, me go teach them to go to go. What the boy? Oh, sorry. That's it. Mumba, hello me Yoruba. Adura ni so ke wa gba o. Hello me. Ni oruko Jesu. Amen. Ni oruko Jesu. Amen. Odun lo sopin o. Baba mi mo. Baba ma so wa o somo somo. Ah, okun mejo. Kilo Kilo nche yin bayi. Gbadura fun wa. E se daddy. Fin bo lori e tele. Odun lo sopin pele, opin. Afa oju. Odun yin atura ko ni le koko mo wa. Odun yin atura ko ni le koko mo wa. Melo ni karo o ori David ejo e go straight to the point ati pe nbi o e ja korin wole awon ijo tin do de wa e ko so orin yen I shoki gba isagoso that's all ni omuko Jesu amen kabiyesi what am I seeing ah
odun yan nla mi laka. Amen. Ah, kini mo ri Holy Spirit is too early. Ta lo waso dudun bi. Ta lo waso dudun bi. Emi ko, I need prepare for this. O ko mo se nwa ni. Oluwa gba ope wo. Amen. Ha. Olorun ma je mu o. E jo sir. Mr. Revelation, don't tell me ni pa lash of black killer risa. That is quite clear. Mo ko esan teri agan ni ke so mo ko si bi da teri ni ke so teri ni ke tori wa ko ya jere nisin laipe wa ko ya jere ki lo join go na wa ko ya jere no problem oruko Jesu amen adin dia ti yi o tun ni ke ma binu but e ma binu sa o possible ke binu awon mo te kimi le mi baba gba npa wa amen o ba ni be olorun gba yin wa amen o gbo komi de komi ibi je bawo baba yi wo be emi a do fa e ja ko ni wole emi so lu wa amen o ya re ni for Sunday ko tu ye ka tu ma ba ma ba ja we go see let's go chen ni te ma ko wole abi ni do e ja ko wole olorun dari ji wa amen ba se ko so amen Emma e ka binu for Sunday ni ererin ayo Amen. I'm not angry thank you wale yeah onirubu kejo e ba wa yin oluwa haleluya e ba wa yin oluwa haleluya eni ba mo re Jesu ko ba wa tega e ba wa yin oluwa haleluya baba yin gan ba ni tele yin rara verse 1 and verse 2 o nle ko abi amen endo eni to ba more oluwa ko yin oluwa logo ogo ogo alaye todun ba balaye to wa laye to wa laye ki se mi mo se o ori ofe lori gba wo mi wo wo mi wo yes o toro fun e opolopo awon to better e na ti koja lo ona lo je ko wa laye o wa nbi o ngbohun mi ni obere o lowo e ni obere o bi lowo e o ya yin oluwa logo igele ya da atitu iya ndara ami amen odun atura o amen ale ni jo se jo iwa ni dadi eni ko ba ni ta lo so to funi ti lo npa lerin to ko se yin le lata ro ah dadi o se ba ni we won rein ni amen lo sha wa okay sha lord tutun amen ni bayi ki n to rin wa gbigbi ninu iwaasu iwaasu oro iseti nipa ba se bawo la se n lo odun bawo la se n lo odun tutun akori iwaasu mi ni bawo la se n lo odun tutun so eyin akorin sa e fun wa ni orin wow to papa apa wow won ni iwaasu straight let some body scream hallelujah ijo itabomi ti ijo abi mo tun ni kan ijo tebomi for now itebomi o si nbe ira pada ni igba denis ti la man je itebomi crisis yin ira pada ni wa awa komi ijo ira pada ti ijo logo IPM yes ani omi atako ti a fe ko go ki o ki baba e si o ki baba e ni alakoso baba mi ti mo fi tawon tawon da mu ko wo aya Huh!
Action in your body. Action in your body. Action in your body. Daddy,
I hereby declare and I'm announcing openly none of you guys should say anything henceforth. Amen. I bet a service would be out to mini mini or do want to reke reke be pa ma pile yo ha je ni pari ala yo at the end of the day ama pile le layo don I pray I hope so we promise you I hope so amen what do want yan wo wa pastor jota ba ki ade won ma fi data ijo ti won what ma we jo ti wa yes he uses his church data to what our own jo that one pe fun touch one what do jo ti wa ni yan eyin oluwa le go it's more so for you. Oh, yes, that's so, I draw my shame, mama. Chat, tell it, she's go and go and well. Static Sunday, Nissi. Without question, now party was so dead on mother attacking. No, I bet a jack party well. Amen. I knew a logo. Somebody bear, and you're happy Sunday. Same to you, sir. Happy Sunday. Same to you, sir. When you can let me a course of week, salam aleikum. Oh, God. So, my mother said, salam aleikum. That is. Mama, ti mo so. Okay, sir. Kilo ma se yin gan na? O mo ti mo so. Salam aleikum tumo si pe alaafia Oluwa fu yin ninu ile yi. Oh. E to tumo ti niyan. Alaafia Oluwa fu yin ninu ile yi. Tani o fa alaafia nu wa. Alaafia o mo to alaafia. Salam aleikum. Salam aleikum. Amen. Kilo wa so. Wa aleikum assalam. Ba Olo so be fe ko wa aleikum assalam. Tani ko so bo yin mo ko respond. E gbe gini kini response. Wa aleikum assalam. So mo tu mo. So mo tun mo e o tun mo si pe wa leku asala iwo to nki wa yan na alaafia ni fun wo na amen awon greece mo ma so pe salam beka eyin e da o so pe beka beka salam beka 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 e mi pe ati keke na ti beka e ro eyin e so se greece lo nbe beka e ro ko gawon greece awon be beka e ro ki lo te ma se gan na bo bre se bre na kan ma o ma switch away ako kuro nbi a bo si bi a bo possible. I can't control your brain. Me. It's all over me. So salam aleikum. Salam aleikum. Salam aleikum. Salam aleikum. Onile. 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 Boy, answer anything. Don't go. I love you. I put you onile. Okay. So happy Sunday. See. Okay. Happy Sunday. Onile. Happy Sunday. Onile. Smoothie, honey. So, I'm going to go. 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 I'm going
bell awon eyan je comment won yan so pe as long as somebody dey call coordinator we pe dowo yo le toro o da pe one right o da pe one right one pawo mama right I agree with them. What me ni draw the national election. I'm a two election I say. Ko de yin mo ya so ndo bi like ko yin. So oh okay. O pa do small do small go. O pa do small jobs. O pa do small. So mo go wa okay. And the last time ti mo gbe basuka wa, ti mo no basuka si e. O my ori elukan yo e. Ti basuka yen. Your entire brain, talk the side of your brain, talk the koja, oh fair koja, oh God, mama twin for Gwa, my dear, oh my boy, tell me bye, oh you go to our meeting tomorrow, so we account to have a pause. Everyone here, what the premier like me, we want to go long. Go show her, go give up for that, okay sir. Kill on the gun, no. Ah! Daddy! Mawa lo. Mawa.
only happy one be abi gbogbo aye ti bi o daddy fun awon ti kala awon lo for why awon understand the service na we so we small chops so akole sunday ni bayi ni small chops sunday Ya be o small chops yo wa small chops o mo ke small chops o mo ke ya be o wa ah e pe le ma ku se o e jo abe ni small chops n bi eh inu la nse nbi ah e ba jo e wa small chops se tori iru awon asiko bayi ta ma se yen leta ona kon wo je tete se Happy Sunday. Daddy,
She dey give me problem. I told daddy to go for tea. I mean, I think so. I want to go for a food. I think I want to go for a food.
to awa dupe mi aso iwa e ma binu iwa ti binu ju iwa agba omi tutu atutu awa yin ah o jo on be mi elede bi o tu water wa se won water be da ta lo na bo tu water ilan pa nle oluwa ma bi o tu water wa ti ma ko bo tu water mu jaje eleko won mana o ti gbe eloko won mana ko mi am not mana mi o se mana I am not mana won ni ni arugbo ojo iwa loye lati gba ogo iwa loye baba agba baba agba baba agba baba agba arugbo ojo daddy e ma binu siwa emi na wan biscuit re o biscuit re e ba na raja me lo ti e tin lo lo to baba agba didi be o npo lowo ni daddy oni baba agba lo le o ma nje ki o so kini ya oja isimo ya simo ya simo to ari kere kere na oja yo e gbura ari kere kere e wo jo lo ki le bi ki lo nse gona ki lo ma mu e gona ah e wo e ma ta ja won yo everybody baba da jambi e gbo lowo e nobody is allowed after that angeli ni angeli jere won je bread won won mu sweet that's all nobody that's all as I mu sweet on sweet amen amen e ka bo si church o e ni e ka bo si church o praise the lord hallelujah boy nini that start Sunday in the year 2021 amen amen somebody man eyin akorin sa Happy Sunday. Same to you, sir. Happy Sunday. Same to you, sir. Eyin alate. Sir. Happy Sunday. Atajiri baba. Baba won yin wo lo pade to fe tajiri. Abi gone down. Kini wo kile le go. Gugu ma kile go go le kile le yi. Atajiri oja baba wa. Aba wa yin wo. Se mo pate oja to mo fe taja ni. Ewa ti se business, iwo church agbe business, emi agbe business, awa se business, oja ake. Tani talent talent bi talent talent. Any su new come around people now. Ko ke ti ma fi wa yin on wa si won. Yo, ore mo se yin o. Ore so fun ye. Now ore I do you. Now ore I do you. Ore mo se yin o. Daddy no best. Seyin na ta ka wa na ta, ni gbogbo nkan fi da. Mo ti yin eleko, mo yin eleko o. Ore mo se yin o. Now good I do you. That's all. Yo. Wa ni ko la je ko so fun yin pe maraja win. Maraja win. Ki lo wa so? A mu we lo wo ni. O beta o dance. Ti we lo mi ko so pe owo re oja re. Owo re oja re. Amen. Amen. E ni pe a ni po re ofe Olorun. Apolopo awon olori emi la ma to ma pe si church wa. Hello. Invited guest. Mo mama invite won leko. Yes sir. So kekule joko so fun toko. Wa. To ba ye pe eti eku oko ti di. Kekule ko lo so so kan so fun awon ninu ile. Amen. Amen. Oko ti ko si problem. Se wa ko won la ba ko ni wole bayi. A ba ko wole. Apata iraye yi bi sadi. Igba to pe mi mi o mo date mo mo won ko wa pelu mi. Beeni. Alaarin awon woli. Ori pe emi gan lo fi so lo fi woli awon woli. Ato sa awon baba mi to ju mi lo. Dupe lowo re. Isin ni gbogbo arekereke oya e te won ri amen gbogbo yo ma yo ni soro loro oya wo do lo amen awon meta to ko wa lati taja fun wa meta ti o ndo be awon meta ro meta won ni oyo obe ton bi da obe won da kilo ma se gona akoja nenu sadura ti e awon meta ta to ko wa olorun jo ba wa ya so amen ogo ni foroko lo hallelujah particularly mai Umayi, my eyes on you. My eyes on you. Anija o. Amen. Yes, Oluwa wa. Amen. Oh yeah, eko ni wole. Yes, oga ko ni. Over to you. Amen. Amen. Im oniwe mu keta la fe ko. Ah, Jack Pro for the past 3 Sunday. Ba ibi iru isa la tejumo. Eko sori mi nu we orin mo ni. Dadi eleti. Oniwe mu keta. Si to gbe wa fun mi ni mo fi next week ja gbo ninu ru next week ani ti ma se fun mb ah kilo di a fe ko ninu ru ton ni oko mi yin oluwa logo ah ile dun dade like la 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 Oh,
taja fun e bi ara kan le mi ba se pe ira ko le mi ba se pe ami lai kan ti ko ferin si amen amen o ma ma believe ko be atori ye ti wa nbi wa ju wa on lost mi lenu ati wa ati ye alubole alu ma lu e ti ya ti ya ma lu e tobi tobi lelo deje si lobi o kilo kan gbalo what's my own I don't do anything now what kile de mi pom kile de mi emi ni ya eni what I do what okay Olorun kilo fomo re o oni aro that's all amen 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 eyin ijo say not to need to me say not ayi jolan ba wi kilo so nilu ibayi emi lu lo wa lu e te mo tapo ngogan ni eyin ijo o je tun tun sa eyin ijo sa se bi no si daddy ah sa se se ko ya isin were were tin mo yin lara bayi abi sin wa o da ni hallelujah abi mo so fi le ko pon gbadun e mi mo ke gbadun wa won gbadun wa won gbadun wa won gbadun wa emi go call like so won gbadun wa mo gba yen pe otorin tin mo fe ko Dele, sir, wano. Sorry, oh, I'll spell it in one easy. Amen. And so for alone, what would you do? Walk it, Dad? Oh, Lua, oh, go and see the name before me. I'd rather. Take a look. Awon ya latayen awon ya ton tatayen yes sir ori e mo tin wojo lataro ye kon ti se to mi fun mi ba mi get bread kan okay omi meta ba bi meta ti e fe jin mi ki mi le ya la me okay god of abraham wow mo so fun bread kan omi meta gala mi ji gala merin ba ko mi mo ni ka la ni gbo wa ko pe merin ki mi le gala merin Gala Mary at the sweet me jobless. Ah! Oh! My daddy, my daddy! Yes, Oluwawa! Amen! Anu ese mi ko sadura da. Eku joko eya lati pa. Ese aga akori. Daddy le run si. Won ki gba ready kon. Omi meta sweet me ji. Pelu Gala Mary mo so fun pe Gala yen o pe merin. Won ki ko meta wa. Ama ko meta yen lo bayi. Owo ko bayi. No, daddy lo ni ki gba wa. Daddy na lo ni ka ma tawe lo gbowo wa. Ah. Lo gbowo wa. Okay.
se wo so lion ti na adura mo gbe lion lion no yin ku ni aye fe bu eje ki ni aye fe do fe o be bi e hanu awon aye ki ni aye ko gbe yan hanu loruko oluwa ki ni aye o ni gbe yin hanu o ni mi so lion so pe lion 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 kiro te ma se yin gona tu ba olorun soro ki na so ah en fun adura na tu ba olorun soro so pe oluwa o ide mi ja adura ya Adi ebe ka won jo gbo pe ni kilo gba. Dawun ki na so, mo ti lo ba o ti ko gowo wa. Ta pe mi, e mo so pe yin mi. So bu pe mo ni ko gba na, ta ba pari service a ma ri o. Iwa awaji bere, a ti bi raja ni sisi a ti fe gba o. Dadi ni ki so fun pe awon lawon ni ki n gba wa. Awon na ma koko se wa lowo e lo gbowo wa. Awon na ma koko se wa lowo. E lo so fun won. Eh wo dadi ni ki so fun pe ke gboja yin ke ma lo. Gbese ni. Eh gbese ni abi pade lo so fun won. Oluwa e ti ni le awa ti wa si ile oluwa. Awa ti wa taja. O anu e se mi ani ko pe pe baba e lo wa lorun o pe nipa e for father help me. Papa de mo mi to wa bo yo wa mi no bi n pariwo ina njo mi o ina njo mi o ani ko pe olorun re o pe ku my father help me ha o je ki de elomi ja a tu so folorun le kan si ina so e ti mi se baba won leyin le ma sha won lowo pe ki gbo wa ah ki lo ma won ye igan no to mo lorun a to folorun mo bo awon ta pe ja ta pe yan wa si bi ani ko daddy se o di fe da de ru Amen! Amen! Fast, you know me on Zoom. As the choir coordinator, oh yeah, can you hear? Tomorrow, come in now, one day. Oh yeah, can my baby find me? Can get me back on my power. If you mark me on one day, but there should be somebody that will be ushering me in. Oh yeah, can my family one day? No best. Praise the Lord. Hallelujah. In Jesus' joy, I want you to celebrate as I welcome the choir coordinator. I see you. Let somebody shout hallelujah! Hallelujah! Shout hallelujah! Hallelujah! Today, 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 oh, today. Join workers. Oh, me yet it there for now. Taba di lele si. All right. Papa, sorry. Yeah. Okay, sir. Motilo Oluwa. Service ni ma jo la wala lo o mo se mu ni leto e wa ni e ka le le aradu no verse lo te ma se gan na
Amen. Amen. Yo dale, tu dale. Wa lo ma so yen. What am I saying? Awon akori ma ko so. Eta. Awon akori ijo wa na tin tale. Eyin Oluwa lo do. Dale ko mbala wa wa. We like you. O mbala wa wa. O mbala wa. That is, I like dressing one. Oh, but okay, and you are logo. That is bad dressing thing, go like by. When you can go, Pelop, I like to drink. That's a good movie. Well, of my young Woolini, once I'm one way, a mini Adalani, one in a row, Adaman Lok, Adaman Lok, Moya Wok, Mada. Moya Tin Lok, my baby. I'm like, what would you want? I will leave what you want. Oh, thank you, Baba. How many of you were happy when you knew today is Sunday? Oh, you're there, you're Sunday service. I'm not going to go on that one. Last week ni egun kan idile wa. In fact, daddy mi gogo lo gbe egun to kan yi. Ni suru je gbo to so je re to so gbe lo je woni wa o. Family egun ni yin ni. Ah, be ni sir. In fact, let's talk to ma kan idile wa. Emi gogo ma gbe to emi ni first born sir. Ni suru je gbo lo je re. Kilo mu lo fe leyin o mo to so ni. Iwo gege bi onigbagbo to wa fi ru elo e. Kini wo so pada fun won? Daddy, ise idile wa ni so bo de mo pe ise logun ise. Actually, he explained. So escort me. No, escort me. Escort. I think God damn it. Again, escort me. Escort. I find loom in his court. And loom. He escort me. So, egundara the way. Egundara. I want to show you. Today, hey, mon, go there. Because you don't know. You guys are not aware.
mo so fun yin mo ngwe lono mo npa lowo egun yin pe by the grace of God awon eyan herimo awon eyan bantabanta won ma won ti le oluwa yi lati gba wa josin you don't know what people I'm talking about mo mi pe awon te ti mo atawon te mo awon te pe oluwa ti pe won oluwa to pe wa they will start coming to fellowship with us oluwa lego wasale pe ni wasa da kunle afford wa Elder Bigby, wow! Hallelujah! Evangelist Brother Shaggy, how was it? Oh! Apostle Mr. Macaroni, how was it? Bishop Latisi Ellen Wombambi, Mommy Metro Yabo Jombambi, Ati Awenyo, Pastor Timothy John, one like Gray, Tijan Wabi Zale John, so you have to show you the. No, you are double at it. Wombambi, What's your problem? Hey, Montage, now. Yes. Know what you're doing? Yes, sir. Couple. That's all. What's that year? That's the reason why we are putting on corporate wears. Hey, check carry. What's that year? Corporate wears. So we can couple. Hey, we're corporate, Kelly. Couple. Exactly. We're going to learn exactly, sir. We're going to be laborita. Jesus. Ah. That's MPU General. Ah. You look at me. MPU General. Yeah, mo ati so Oluwa pe mo ati promise Oluwa nule. My God, I will do it well. Hello, Oluwa ro mi loye ni. No, it check me your guy ni. What's this? I'm sorry, sir. Let us pray. Alagbara giga. Afro sheda. Abi acrobatic. Then acrobatic. Abi kon warn yourself. I'm telling you, warn yourself. Man sweat your master and your wash. I show no like pray. Ko ma ba fa generator ni church. Kilo nko. Back to Koso. Amen. Our Lord will lead us. Amen. Only follow Kolu. Hallelujah. Only time, only batati. Only time, only. That will be Baba to Begun. Baba to Begun. Ben. Ah, Oso one Jomi. Ah. Iwo ju mejiri. Ben, sir. Baba to Begun. That day, no shekini. One lo ju meji. One lo ju meji. Oya Baba, right? Baba. That is Bami. Baba. Show me kun lo ba wanshe. Lo ba wanshe batai. Ben, sir. Mi ku footwear. Ben, sir. Oya Baba, ipada. Baba, for today. That's all. Ti anim ta ma ko wole aban ni. Bade mi sir. Eh ti sawa be she man sawa. Your normal slogan. Your normal slogan. All right, then wonu e ku agbara mi lo. So very be. Eyin akore. Sa. Happy Sunday o. Send to you sir. Happy Sunday o. Send to you sir. When college ko so fun wi pe kilo Jesus. Kilo Jesus. Do so kini eh. Mass of one, some fried rice. Mass of food. Okay, sir. Okay, sir. So quick, kilo Jesus. Kilo Jesus. Kilo aso. Kilo so. Omo lo giza. O tun so mo gogi na ni. Kilo ma nti won boyi. E ma ni omo Olorun gege bi omo ipe ko budo ma pa. Den gbonojo. Tu wa lo mi ko so fun pe ogun aye mi ka ba mo loni. Ogun aye mi ka ba mo loni. Amen. Daddy ayanju e. Daddy ayanju e. Amen. To wa ri be. Sha ni ta ma ko wole ba. Ben sir. O ye ja ko wole o. E pele. Wo, ki o lo pa ran mo je. Daddy is eh dagba mo ni. Wo, ayan geju ni mi je mo je. Amen lo mo ti je. Ma fi kini ma gba ti. Ya ja ni. So I beg car lati ni iwe orin wa iwe orin wa iwe orin wa e wa ni iwe orin o ya o im 819 I gbagbo bila mine is the Lord. Hallelujah. La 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 Bye.
ń wá. Alleluia, alleluia. O wulẹ̀ sọ fún bẹ́ẹ̀ kọjọ láàrin sí láàrin. Mo sáré compose ẹ ní sáàna. Mo sáré compose ẹ ní. Mo sáré compose ẹ, kó ṣe ẹni kúrò lájọ́ ẹ̀ máa fọ̀ kíní sí mi lára. Ló jẹ́ máa ń ṣe yín gan-an. Sunday service wọ́n kí ló dé tá àgbádùn náà. Ìgbádùn wa dà ibo ló lọ. Ó ti ẹ̀ bolúwa sọ pé olúwa ìgbádùn mi gangan dà. Ìgbádùn mi gangan dà. Sọ́ọ̀dì àdúrà bẹ́ẹ̀. Ló fọ́ jẹ́ ó sà. Kí ló dé? Sọ́ọ̀dì àdúrà tó tọ́lọ́ ní kẹ́ pray báyìí. Tọ́lọ́ ládùúrà fún yín. Ṣọ́ọ̀rẹ́ wọ́n yọ̀sẹ̀f. Má wọ̀n rí ìyá yẹn náà rèé. A máa tún ìbò wa, a máa tún dì. Kí o ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ. Èmọ̀! O bẹ́ẹ̀tì ẹ ti tún kó jẹ́ bẹ́ẹ̀tì jáde níwájú Olúwa. O lè ṣí bẹ́ẹ̀tì tó ṣí kiní ilẹ̀. Zipu ẹ ti one out. Jáde zipu ẹ ti one out. Get out! One out zip. Kí o kúrò wájú Olúwa. Zip jà gbọ́ one out zip. O jẹ la boxer white ilé ẹ̀bá yẹn. Na le ga ni dadi. Ọ̀dà ló ń flowered boxer tó ń wọ̀ kiri. Ẹ wo dí. Màmá gbogbo ẹ̀ ojú ẹ̀ mọ̀ ọkùnrin ayá ọkùnrin jẹ̀mí ẹ. Amen. Ẹ jókòó fún sáré fọ̀rọ̀ ọ̀rọ̀ rìn yín gidi. Mo ní ìsọjí kan lọ́dọ̀ àwọn pásítọ̀ kan tó invite mi. So máa sọ̀rọ̀ Olúwa lẹ́yìn náà lè máa kọrin. Normally ẹ̀kẹ́ kọrin kí n tó sọ̀rọ̀ Olúwa. Kò ilé máa sọ̀rọ̀ Olúwa. Orin wa lẹ́yìn kó rin yín sókè. Kò lè ru mí, kò tiẹ̀ ń ru mí. Èmi kẹ̀, ó ti wọn ríru lẹ̀. Igi ọ̀nà pè ríru. Ó wà mí odò gẹ̀ẹ́sì. Bílẹ̀ Sílíkẹ́ máa mú nọ́ọ̀tì wá. Àkọsórí la bẹ́ẹ̀ fi ṣe dájú. Ọ̀rọ̀ bàtà ló ń jáde sáyé yín. Àkórí ìwàásù mi fáàrọ̀ yìí, òun náà ni àgàbà ń gèbè. Wọ́n kọ́ ṣe kò sọ fún pé àgàbà ń gèbè. Àgàbà ń gèbè. Àgàbà ń gèbè. Àgàbà ń gèbè. Tí wọ́n sọ fún pé àti àgèbè ń gàrà. Àti àgèbè ń gàrà. Ọ̀wá ìdádi kí ló dé tó ju ṣùgbọ́n àìlá àwọn Sunday. Ẹ̀yin náà rí àbí? Ẹ rí àbí? Ara àwọn àpẹẹrẹ rèé, òjò ti ń ṣú during the day. Òkùnkùn ti ń ṣú bínímù during the day. Ó túmọ̀ sí pé Kristi ò ní pẹ́ dé mọ́. So ẹjẹ́ ṣọ́ra ṣé ó mọ̀ ń fẹ́ yan ọmọ yìí sọ. Ojú ìjọ òun lè ń gbọ́ yìí, ẹ rí báyìí, on a Sunday, òjò ti ń ṣú. Òjò ti ń ṣú báyìí bẹ́ Ecclesiastes! Oh, man. Ben, can I call Agabangebe? Thank you. You're welcome. My pleasure. Agabangebe, what you must say, we pay NB or Garo Losha. To man, Janelule, to man, Kone Levu. Ọkọ̀ Agabangebe túmọ̀ sí pé irú ìjẹta Agabangebe kan ṣe kọjá ládùúgbò yìí. Ó lóun wá sínú ìjọ ìfẹ́rí sun kó máa jẹ fún wọn. Oh God! Báwo ni mo sọ pé ó gọ̀ọ́dọ̀? Kí ló máa ń ṣe gan-an náà? Bọ̀ èmi kan fóònù tí mò ń pẹ́ẹ̀nì sáfíìsì fún ẹ láti ní kí n gbọ́rọ̀ ẹ̀nu ẹ̀. Mo ṣe ti mọ̀ pé ọ̀rọ̀ tó lè sọ jáde náà, ọ̀rọ̀ tẹnu rẹ sọ ọ̀rọ̀ ìranu ni. O ò lè sọ̀rọ̀ tó lè wà òkè. Kí ló máa ń ṣe gan-an náà? Kí ló máa ń mórí ẹ gan-an náà? Àtọ́nà Agabangebe mi ó jẹ́ lánú dẹ̀dẹ̀ kọ̀ọ̀kan gbé wá ṣá. Agabangebe kan ó kọjá níbi. Kí ló kọ́ mi pẹ́lú Agabangebe? Kí ló ikọ́ ń dẹ̀mú ẹ̀ ni? Ikọ́ mórí eléyìí ni. Tẹ́lẹ̀ eléyìí kan for Grand Outloud. Kí ló ṣẹlẹ̀? Kí ló àgàbọ̀ sí bí? Kí ló Agabangebe? Mo fọ́dọ̀ ilé ti promise tẹ́ mí ìkìlẹ̀ kan ni pé máa fún mi ní offering. Agabangebe. Ọ̀fìn ẹ̀wò. Ẹ sọ pé gbogbo ọmọ ẹ̀ta bá pápẹ́ máa fún mi. Ó ṣojú wa sá, ó ṣojú wa. Wọ́n ṣe interlocking lórí brain ti ẹni. Ó jẹ́ olùdájú síbi ìṣá ti gbọ́rẹ́ mi ni. Peter ṣe sáfíìsì wọn. Pàbọ̀ Egun létí. Pàbọ̀ wà á fi ẹ gbé òfin. Wọ́n tó yẹ pé ẹ̀ǹgbégún ẹ ti ń dégún léyìn ni. Ìkọ́ ń dà mọ́ ẹ̀ ni. Wọ́n ló máa ń dá ṣọ́ọ̀tì ilẹ̀ ni. Who are you? Who you you? Who you be? Who be you? Agabe Ngaba. Happy Sunday. What is this guy dey talk now? Bọ̀bọ̀ only shot ju Lampard lọ. Na lie! Lampard get your pass Olusegun. I swear to God!
Hallelujah.
ona. Eh? Eh se be. You don't want it. Se be. Eh se be. Kilo ma je yin gona? Kilo ma mo yin what is your problem? Tani ko tumo eyin omo e je ke bi saju o le ma gbe seyin e ti ma mo ke ma se ko to ma wu yan lori e su ma mu yan binu. You don't do that. Wow. Wow. Ah, I know the lady. I don't even know what's good. Hey, Joe. And you're being what you are international. Daddy, come back. You let me tell you, Joe. Boy, don't you leave me nothing. We're not giving out here, man. You're being what you are. Daddy, what's up, boy? Hey, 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 you won't invite. Oh, yeah.
Amen.
gbàdúrà. Ah, ẹ ṣe níbi jàṣà. Jẹ́ ń gbọ́ ọ̀jọ̀. Ẹ gbàgbọ́ nínú gbàgbọ́ yín ni. Dèmí lẹ̀, dèmí jẹ́ wọ́n lọ pè mí ni. Ẹ jalè ní. Báwo ni ẹ tó máa sanwó? Àjàgà tí ọba lówó nínú má jò wá sáìdì. Amen. Àjàgà rí owó rè òun ni kò jẹ́ máa yanjú. Amen. Ẹni kò rí o. Amen. Ẹni májẹ̀ ti rìn yanjú Olúwa o. Pàṣẹ. Mi ò lè ṣe rìfọ́ǹdì lọ́dún yìí o. Má jò tún padà sínú ayé wọn mọ́. Amen. Jésù Kristì Olúwa wa. Amen. Wọ́n ẹnìkan lẹ́jẹ̀ kó sọ fún yín pé àjàgà rí owó rè. Àjàgà rí owó rè. Dádì kò wá ju àtẹ̀pẹ̀ yẹn ọlọ́gbọ́n ló lè yí. Ṣé a ní ìtẹ̀mà kan wọlé? Dádì a ní. Amen. Dádì Sunday ni ti lóyin, ó ti lágùn. Well, ìwọ wí, mo máa ń wo services wa. A fìjà bẹ̀rẹ̀ àárín àkọrin wọlé bí àwọn tó nọ́mà. Ending àtújà. But kò sí jàmọ̀, I hope so. A ti ẹlẹ́jà. I praise you. All right. Im kí la fẹ́ kọ? Im 627. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù. Oh, correct. Ohun tí Olúwa bá mi sọ ló kọjá dé. Jáde àwọn akọ̀ǹtàkì. Oya oya oya. Ẹ̀ṣinẹ̀ṣin virus. Oya o. La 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 la. We go there your back. That's it.
Sunday.